Mo kí wa pé a kú dédé àsìkò yìí nínú ilé aláyọ̀ tí ẹ ti ń gbọ́ mi. Mo kí wa pé a kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. Mo gbàdúrà pé ìgbìyànjú wa Ọlọ́run á bá wa dé ládé o, àní ṣe lásán. Mo tún kí wa káàbọ̀ ní àsìkò yìí, ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. Àtúndé bá ṣe ń dé o, mo gbàdúrà pé àwàrà máa wá, ẹ̀yin náà máa bá ọ, ẹni ṣiṣẹ́ o. Orúkọ tèmi ni Adékúnlé Sàlámì. Tí mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbé yẹ̀wò lónìí, ni mo pè ní ọmọ Yorùbá níbo láti wá. Ọmọ Yorùbá níbo láti wá. Ní bí ọjọ́ méjì sẹ́yìn, wà ní orí gúrùpù kan lórí Facebook. Èèyàn kan wá béèrè ìbéèrè ní ta ló tẹ ilẹ̀ Yorùbá dó. Àwọn dáhùn, èèyàn kan dáhùn ní Oduduwa. Wá níbo ní Oduduwa ti wá, wọ́n ní Mẹ́kà. Wá wò ó pé Yorùbá, àwa la láṣà, àwa la ní ṣe, a ní túmọ̀. Kí wá ló dé tí Yorùbá tà mọ orísun wa? Yorùbá, mo ní kí ló dé tà mọ orísun wa? Ṣé àwọn bàbá wa la máa bá wí ni pé wọ́n sọ ìtàn bí Yorùbá ṣe jẹ́ fún wa àbí báwo? Torí kò sí ìtàn kan pàtó tó ìtàn bí Yorùbá ṣe jẹ́ orísun wa ó máa ń takora wọn. Àwọn kan ní Oduduwa ó wá láti ọ̀run ni, ó sọ̀kalẹ̀ sáyé. Àwọn kan ọ̀pọ̀ gbà pé ó wá láti Mẹ́kà ni, gbóni wá tẹ̀lé Ìfẹ̀dó, gbóni wá tẹ̀lé Ìfẹ̀dó. Tá bá sọ̀rọ̀ Yorùbá, jẹ́ ká máa pè ní Ilé Ifẹ̀ nígbà yẹn, èyí kò tí ì sí nǹkan tó ń jẹ́ Yorùbá. Around 18th century ní orúkọ Yorùbá tó bẹ̀rẹ̀ sí jáde. Ìwọ̀n kó tó dìgbà yẹn, oníkálùkù kan wà ní ààyè tiwọn ní ìlú. Oníkálùkù wà pé àwọn Ọ̀yọ́, àwọn Èkìtì, àwọn Ìjẹ̀ṣà, àwọn Ẹ̀gbá. Kò tí ì sí orúkọ kan tó so gbogbo àpọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gbogbo tá à ń sọ yìí. So yẹ ká gbà pé tí máa sọ Ilé Ifẹ̀ pé mo sì ń kó gbogbo Yorùbá pọ̀ náà ni. Torí a gbà pé Ilé Ifẹ̀ náà ni orísun gbogbo wa. Àwọn kókó bíi mẹ́rin kan mo fẹ́ ká dìmú nínú ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lénìí. Kó dẹ̀ wà lákọọ́lẹ̀ torí àsìkò tó yẹ ká mọ ibi tá ti wá, ká mọ ibi tá ti ń bọ̀. Torí ẹnìkan, torí àwọn tó ń bọ̀ lẹ́yìn ni o. Nígbà tá a bá wà ń bẹ̀ ní ìní tí gbogbo ẹ̀ rí báyìí, àwọn tó wá ń bọ̀ lẹ́yìn nǹkan tí gbogbo ẹ̀ bá tún àwa náà máa bá wí, àwa náà máa bù. Bí kí ni àwọn bàbá wa ń wò tí ò sákọọ́lẹ̀ kan pàtó lórí àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó àbí ibi tí Yorùbá ti ń bọ̀. Lẹ́yìn ìkún omi tí Ọlọ́run dá Nóà, ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀ mẹ́ta àti àwọn ìyàwó ọmọ ẹ̀ mẹ́ta sí. A gbọ́ pé àwọn ọmọ Nóà mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni wọ́n wá bí sí, náà wá rẹ̀ sí, ara wọn ni gbogbo wa ti jáde. Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ìkún omi yẹn, lẹ́yìn ìkún Nóà, wọ́n ń bí sí, wọ́n ń rẹ̀ sí. Gbogbo ayé wà ní èdè kan nígbà yẹn. Wá gbọ́ pé ìgbà tó yá, wọ́n wò títí pé káwọn kọ́lé, káwọn kọ́ dé ọ̀run. Bóyá káwọn lè máa sọ̀kalẹ̀, káwọn lè máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀, máa bá ṣe gbogbo ẹ̀. Wọ́n kọ́lé látọ̀rí láti ilẹ̀ dé ọ̀run. Wọ́n náà fi yé wa pé ìgbà tó yá, Ọlọ́run bójú wo lẹ̀ orí wọn pé ọmọ ènìyàn, ìmọ̀ yín máa ṣọ̀kan, ìmọ̀ yín máa jọ o. Bó ń ṣe pàdé pọ̀ tẹ́lẹ̀ fẹ́ kọ́lé dọ̀run. Ní Ọlọ́run wá ní ẹ jẹ́ ká dá wọn lédè rú, kéde wọn má yẹra wọn mọ́. Bẹ̀rẹ̀ ogun, bẹ̀rẹ̀ wàhálà ní ayé nìyẹn. Bẹ̀rẹ̀ ogun, bẹ̀rẹ̀ wàhálà ní ayé nìyẹn. Ọlọ́run dá wọn lédè rú nígbà yẹn, èdè wọn ò yẹra wọn mọ́. Wọ́n lè sọ pé ó yá wá, a jókòó, máa lọ, a máa jẹun. So èdè wọn ò gbọ́ra wọn yé, èdè wọn ò yẹra wọn mọ́. Kan tó dẹ̀ ń ṣẹlẹ̀ láàrin wa lẹ́yìn nìyẹn.
tọkọ àti ìyàwó àárín wọn dán, ọ̀rẹ́ àtọ̀rẹ́ àárín wọn dán, wákàndẹ̀ kan náà ìjà bẹ́lẹ̀. Kí ló ṣe ayé, kí ló ṣe àwọn ará ilé ẹ̀? Èdè wọn ò yíra wọn mọ́ ni. Kan tó lọ́n fẹ́ ni lọ́n dá wa lédèrú. Dá wọn ti gba ní lédèrú kéde wọn má yíra wọn mọ́. Oníkálùkù wa fọ́n ká, wọ́n fọ́n dàgbé. Àwọn tó ń gba àríwá lọ gba àríwá lọ, àwọn tó ń gba gúúsù lọ gba gúúsù, àwọn tó ń gba ìlà oòrùn lọ gba ìlà oòrùn lọ, àwọn tó ń gba ìwọ̀ oòrùn lọ gba ìwọ̀ oòrùn lọ. Nǹkan tí wọ́n fẹ́ kẹ́, kókó àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ dìmú lénìí ni pé ní àtìgbà yẹ ni àwọn èèyàn ti wà tí wọ́n ti ń sọ èdè tí mò ń sọ lẹ́nu yìí tẹ́ ń gbọ́ mi tó dẹ̀ yé yín. Ìgbà tó lọ́n dá èdè rú nígbà yẹn lọ́nà ti dá èdè tí mò ń sọ lẹ́nu yìí tẹ́yìn náà ń sọ, tẹ́yìn náà ń gbọ́ tó dẹ̀ yé yín ní nǹkan tí mò ń sọ yìí lọ́nà ti dá. Gbogbo èdè tẹ́rí láyé ń sìn tẹ́ ń gbọ́ pé èdè Faransé o, èdè Gẹ̀ẹ́sì o, èdè Ghana o, èdè China, àwọn India àgbà yẹ ní orísun gbogbo èdè. Ibẹ̀ ni gbogbo èdè ti bẹ̀rẹ̀ nígbà yẹn. Oníkálùkù ti wà, oníkálùkù ti ń sọ èdè. Bẹ́ẹ̀ ni àwọn tó ń sọ Yorùbá ti ń sọ Yorùbá tí wọ́n ti wá gbéra pé ẹ jẹ́ káwa náà lọ, ẹ jẹ́ ká kúrò láàrin wọn, èdè wa ò yíra wa mọ́, àgbọ́ra wa yé. Tí oníkálùkù tí wọ́n ti wá fá ìwé ẹ̀, wọ́n ti wá ọ̀nà wọn, wọ́n ti dé ibi tí wọ́n dé lénìí. Tán tẹ̀dó sí Ilé Ifẹ̀. Mo ti ní Ilé Ifẹ̀ níbi ìwé kí n bá pè é, máa ní Ilé Ifẹ̀, mo rí fàṣì gbogbo Yorùbá. Bẹ́ẹ̀ náà ti dé Ilé Ifẹ̀ pé tán tẹ̀dó sí lénìí. Bẹ́ẹ̀ náà àwọn èèyàn wà tán ti ń bí sí, tán ti ń rẹ̀ sí, tán ti ń fọmọ fọ́kọ, tán ti ń fẹ́ yàwó fọ́mọ, tán ti ń ṣiṣẹ́ àgbẹ̀, tán ti ń pẹja, tán ti ń ṣiṣẹ́ ọdẹ, tán ti ń ṣiṣẹ́ ọwọ́ tá a mọ àwọn Yorùbá mọ̀ lónìí. Kókó àkọ́kọ́, ìgbà tó lọ́n dá èdè rú lọ́nà ti dá èdè Yorùbá táwọn èèyàn ti ń sọ, èdè tí mò ń sọ lẹ́nu tẹ́ ń gbọ́ tó yé yín. Ìgbà yẹn náà ni Ọlọ́run ti dá èdè yẹn. Nígbà tó dá èdè rú tó dá tí oníkálùkù ń sọ èdè yẹn, ìgbà ni èdè yẹn ti wà. Ìgbà yẹn náà àwọn ìgbà nìna dẹ̀ ti wá, wọ́n ti wá tẹ ilẹ̀ Ifẹ̀ dó, wọ́n ti wá tẹ ilẹ̀ Ifẹ̀ dó, wọ́n ti wà nífẹ̀, wọ́n ti ń bí sí, wọ́n ti ń rẹ̀ sí. Tíbẹ̀ náà ti wà tó ti di ìlú, àdìpé ló kó ńgbà yẹn nítorí ọ̀làjú ò tí ì dé. Ìgbà Ilé Ifẹ̀ ńgbà yẹn náà a ti ní wọ́n ní olórí, wọ́n ní adarí tó ń darí agbègbè, tó ń darí ìgbèríko. Wọ́n lè má máa dá dé ńgbà yẹn, ṣùgbọ́n wọ́n ti ní àdìpé ní ọba. Wọ́n lè má jọba aládé, bó ti ní ọba àdúgbò, ọba ìlú tó kálùkù ti wà tán ti ń ṣàkóso agbègbè wọn nígbà yẹn. Ìgbà tó wá tó àsìkò kan ní ìlú Mẹ́kà lọ́hùn tí Prophet Muhammad sallallahu alaihi wasallam tó ní òun fẹ́ kí wọ́n bọ̀rìṣà ní Mẹ́kà mọ́. So wá ní gbogbo àwọn abọ̀rìṣà, wọ́n pa àwọn míì, wọ́n lé wọn jáde, wọ́n ṣe wọ́n bó ṣe wù wọ́n. Oduduwa tó jẹ́ ọmọ lámúrùdùn tá a mọ̀, Oduduwa tó jẹ́ àpèyìn bàbá Yorùbá lénìí, ó kó àwọn òrìṣà tiẹ̀ kó wọn kúrò Mẹ́kà. Ṣé wàá mọ̀ pé àwọn alágbára ìgbà yẹn abọ̀rìṣà ní Oduduwa, kò fẹ́ gbẹ̀sìn ní ṣe kórìṣẹ́ kú kó wá tó mú ìrìn àjò pọ̀n gẹ́gẹ́ bí àwọn náà ṣe mọ̀ lénìí bí ìgbà onígbàgbọ́ gidi kó tó jáde nílé akọ́gbàdúrà fi ìrìn àjò ẹ̀lẹ́ Ọlọ́run lọ́wọ́. Èmi àrí mi sí látọ̀dọ̀ Ọlọ́run, báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe rìn. Àwọn Muslim náà wọ́n á gbàdúrà, Olúwa tọ́ mi sọ́nà bí mo ṣe ń lọ lénìí, bí Ọlọ́run á tọ́ wọn sọ́nà. Kan tó náà bá àwọn onílẹ̀ sọ̀rọ̀, àwọn òrìṣà ẹ̀ bá bí wọ́n léèrè bí ìrìn àjò á ṣe rí. Wọ́n ní ìrìn àjò máa da, wọ́n ló máa di ọba, ó máa gbapò, ó máa dolókìkí níbi tó lọ. Wọ́n dẹ̀ wá júwe, wọ́n júwe bó ṣe máa rin ìrìn àjò ayé bí báyìí ni kò máa tọ̀ lọ. Wá gbọ́ pé ó rin ìrìn 90 days láti Mẹ́kà kó tó dé Ilé Ifẹ̀. Ìgbà tí Oduduwa dé Ilé Ifẹ̀, Oduduwa bá àwọn èèyàn ní Ilé Ifẹ̀ ni o. Ẹgbọ́n àwọn tí mo sọ. Ìgbà tí Oduduwa kó Mẹ́kà, òótọ́ Mẹ́kà ni Oduduwa ti kúrò tó fi wá tẹ̀dó sí Ilé Ifẹ̀. Ìgbà tí Oduduwa wá tẹ̀dó sí Ilé Ifẹ̀, Oduduwa bá àwọn èèyàn ní Ilé Ifẹ̀ ni, kì í ṣe Oduduwa ló tẹ Ilé Ifẹ̀ dó. Àwọn èèyàn ti wà ní Ilé Ifẹ̀ kí Oduduwa tó dé.
ìgbà tó Odùduwà máa dé Ilé Ifẹ̀, kó tó dé Ilé Ifẹ̀ náà àwọn tán bá ní tó wà ní Ilé Ifẹ̀ àbọ̀ òrìṣà náà ni wọ́n. Òrìṣà náà ti sọ fún wọn pé ẹnìkan bọ̀ o, àlejò kan bọ̀ kán gbà tọwọ́ tẹsẹ̀ sí àárín wọn. So ìgbà tí ó máa dé, ìgbà tó Odùduwà máa dé Ilé Ifẹ̀, ó bá àwọn àgbààgbà méje. Àwọn àgbààgbà méje tí mò ń sọ mí pé àwọn adarí àdúgbò bá àwọn èèyàn, àwọn olórí méje ní Ilé Ifẹ̀. Nínú wọn àwọn méjèèje, Ọbàtálá, Ọba Màkìn, Ọba Láyè, Ọba Lùfọ̀n, Ọba Jíó, Ọba Lọ́rẹ̀ àti Olúgbó of Igbó. Àwọn méje tó Odùduwà bá ní Ilé Ifẹ̀ nìyẹn. Nígbà tó Odùduwà wá dé Ilé Ifẹ̀, a tún wá gbọ́ pé Odùduwà tún bá àwọn tó bá ní Ilé Ifẹ̀, wọ́n rí àgàgà Ọbàtálá wọn ló bó bá wọn jagun, bá wọn jà ní wá borí wọn. Òun ló fi wá di ọba Ọọ̀ni of Ifẹ̀ àkọ́kọ́ ní Ilé Ifẹ̀. Òun ló fi wá di Ọọ̀ni of Ifẹ̀ àkọ́kọ́ ní Ilé Ifẹ̀. Nígbà tó yá, Olúgbó of Igbó, nígbà tí Olúgbó of Igbó, nígbà tó di pé èèyàn wà ní àlejò àṣẹ wá táwa dáàrin wa, táwa dípò ní wá dọba, ní wá di àwọn àpàṣẹ wa fún wa, òun ṣe wá yapa, òun ṣe wá kúrò láàrin wọn. Wọ́n fi wá gba ibi tó wà, gbogbo ibi tán wà lẹ́yìn tán tẹ̀dó sí, wọ́n ṣe wá gbà bẹ̀ lọ. Wọ́n ló ṣe dà pé tẹ bá rí dòní, Olúgbó bẹ́ẹ̀ wọ́n ń tako ìtàn Odùduwà ni. Ó ṣe máa ń sọ pé Odùduwà, pé àwọn Igbó pé ní ilẹ̀ wọn lọ pé wọ́n ti ń dádé, wọ́n ti ń jọba kí Odùduwà tó dé. Mọ̀ pé kì í ṣe Odùduwà ló tẹ Ilé Ifẹ̀ dó. So kókó ẹlẹ́ẹ̀kejì yẹn ni pé àlejò ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀, àrè ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. Kókó kìíní, èdè, ìgbà tó náà dèdè rù ni àti ráwọn tí wọ́n ń sọ Yorùbá. Kókó kejì pé àrè ni àlejò ní àrè ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. Àrè túmọ̀ pé sí àlejò, pé àlejò ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. Ẹ tún gbọ́, Odùduwà kì í ṣe Yorùbá. Odùduwà kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Kókó kẹta nìyẹn. Kẹjẹ́ ká gbà ẹ jẹ́ ká bára sọ òótọ́ ọ̀rọ̀, ká gbà bẹ́ẹ̀ kó ṣe pé àwọn ará ìta náà ṣe máa sọ fún wa bí ìtàn wa ṣe rí. Odùduwà ṣe ọmọ Yorùbá, Odùduwà ṣe ọmọ Ilé Ifẹ̀. Adé ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. Kókó mi pé Odùduwà kọ́ ló tẹ Ilé Ifẹ̀ dó. Ìgbà tó Odùduwà dé sí Ilé Ifẹ̀, èèyàn Ilé Ifẹ̀ ni. Odùduwà kọ́ ló tẹ. Àrè ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. Odùduwà kì í ṣe ọmọ Ilé Ifẹ̀ o. Odùduwà kì í ṣe ọmọ Yorùbá. Yorùbá níbo la ti ń bọ̀? Ẹ jẹ́ ká gba ilé ìtàn bí Ọlọ́run ṣe ní àṣẹ máa rìnrìn wa nìyẹn, bá dẹ̀ ṣe rìn nìyẹn. Ká gbà pé Odùduwà, ẹ gbà mí gbọ́, Odùduwà kọ́ ló tẹ ilẹ̀ Yorùbá dó, kọ́ ló tẹ Ilé Ifẹ̀ dó. Àlejò ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. Àwọn ìtàn tó wá kù nípa Odùduwà náà mò ń sọ, ìtàn yẹn tako ara wọn. Àwọn míì dé wọ́n ní ọmọ kan ní Odùduwà bí, Ọ̀kànbí. Wọ́n ní Ọ̀kànbí ló wá bí ọmọ méje tí àbígbẹ̀yìn ẹ̀ jẹ́ Ọ̀ràn lọ́mọnìyàn, láwọn pè ní Ọ̀rànmíyàn. Àwọn kan dé wọ́n ní Odùduwà pọ̀ ọmọ méje ló bí, pé ní ọmọ méje tó bí ẹni Ọ̀kànbí wá, obìnrin dẹ̀ lọ̀kànbí ẹ̀. Bí ẹ tá à ń lọ lé nìkan nìyẹn. Ẹ̀yin náà nílé, ẹ̀yin náà ṣèwádìí ọmọ mélòó Odùduwà bí. Jẹ́ ká jọ ṣèwádìí ẹ̀, nítorí ẹnìkan lè máa pè kí ló kàn pẹ̀lú yẹn, mo fẹ́ fi tan Odùduwà ṣe. Torí ẹnìkan, nítorí ọ̀la ni. Àwọn Haúsá, àwọn míì ti ń takò wá pé kíní kan gbà tẹ́lẹ̀ wọ́n sọ pé wọ́n fẹ́ yapa àwọn Yorùbá, wọ́n fẹ́ lọ wọ́n ní àwọn Yorùbá. Odùduwà tẹ́yìn sọ pé bàbá yín yẹ pé kì í ṣe ọmọ Yorùbá. A gbà pé kì í ṣe ọmọ Yorùbá. Ó náà mò ń sọ fún wa ń sìn pé Odùduwà kì í ṣe ọmọ Yorùbá, kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Mẹ́kà ló ti wá lóòótọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wádìí, ẹ ká mọ ìtàn gidi nípa Odùduwà. Àwọn ọmọ mélòó ni Odùduwà bí? Ìyàwó mélòó fẹ́? Ẹ̀yin náà ẹ ṣe wádìí lórí ìtàn Odùduwà. Ọmọ Yorùbá ibo la ti ń bọ̀? Bí ta ti ń bọ̀ bẹ́ẹ̀ mo ti sọ fún wa ẹ̀. Ẹ fi mọ̀ pé dájú pé Odùduwà kọ́ ló tẹ Ilé Ifẹ̀ dó. Àlejò ni Odùduwà jẹ́ nílé Ifẹ̀. A ti ń sọ èdè tí mò ń sọ tẹ́ ń gbọ́ tó yé yín lẹ́nu pé Odùduwà tó dé sí Ilé Ifẹ̀. Odùduwà bá àwọn èèyàn nílé Ifẹ̀ ni. Jẹ́ ká gbàgbé. So kí ni àfikún tiyín?
kí ni ẹ̀yin rí sọ sí ọ̀rọ̀ tí mo sọ yìí? Kí ni ẹ̀yin rí yọ kúrò ńbẹ̀? Ẹnìkan igi kan ò lè dágbó ṣe, ẹnìkan ò mọ̀ tán. Ẹ jẹ́ kí a gbọ́ nípa tiyín náà, nǹkan tẹ́yin náà kà nínú ìwé, nǹkan tó ń sọ fún yín tẹ́yin náà gbọ́, tẹ́yin náà rí. Ẹ comment lórí ọ̀rọ̀ yìí. Àrọ́bá TV, ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká click lórí bẹ́ẹ̀ náà, so a lè máa fún, tá a bá tún gbé nǹkan míì jáde lórí ọ̀rọ̀ Yorùbá, a lè máa gbọ́ ara wa, a lè máa bára wa sọ̀rọ̀, yín náà a lè mọ nǹkan tá a sọ, a lè máa gbọ́ ara wa nípa ẹ̀, a lè máa ní àgbọ́yé láàrin ara wa. Nǹkan tí mo ní láti bá wa sọ lónìí nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́, ká gbà pé Oduduwa bàbá ńlá wa ló jẹ́ lóòótọ́ nílẹ̀ Yorùbá. A ti mọ̀ pé ó ní bàbá ńlá wa, ṣùgbọ́n nǹkan ló tẹ̀lé Yorùbá dó. Oduduwa ò dẹ̀ sọ̀kalẹ̀ wá látọ̀run. Oduduwa ní bàbá, wọ́n ṣe bí ìwọ àtẹ̀mí ni. Oduduwa wá láti ibì kan láti wá jọba ń bí ni. Ẹ gbà bẹ́ẹ̀. So náà máa retí àtẹ̀jíṣẹ́ tiyín, nǹkan tẹ́yin náà ń rò sí bó ṣe jẹ́ lọ́dọ̀ tiyín náà. Ẹ rántí pé mo máa ń sọ fún wa, mo ní iṣẹ́ àwọn tàná onódìtàn lénìí, iṣẹ́ àwa tèní ó máa dìtàn náà tó bá dọ̀la o. Ìtàn wo wá ló fẹ́ kán sọ nípa tiẹ̀, ìtàn wo mo fẹ́ kán sọ nípa tèmi. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ẹ ṣé, ká pàdé láyọ̀.